Mon père, quand on voulait un possible repeat, ma gueule, elle va prendre les séries, les biens chez moi là où ça. Zita? Tassali? Yes, dear. One bibe. Ah, on est riche, Wally. Do I know you? O kon lanu gbagada ku poruko mi. O ti gba research gan to lo sele mo si meri. Agemo! A fe shoot ni. Eh? Ma bi no. Olorun lo se ri nkan bayi. Olorun lo. Abiru iru enu were wo mo gbe kagbari gan. Mo mo soro se ni to mo du opamo. Eh? Olorun lo ni mo ti bu yin bayi na ni si. I mo pe soja ni. Baba wa ju mi o se se ko ro yin mo tete wo mi leti bi o ba se loyo oluko so ni waye o sage mo ni binu iku pa aya oni ko ya gba orun lo e mo no re yes ono mo bi mo mi sagamu mo je bode un baba kan o wa nbe ti an ya sibe bayi to mu gi lo ti bi nlulu bayi to mo ro so mo ya bayi okay that about ogunde eh bat ni eni to ba ni la se na la se ha bene ni bayi ase ni mo wa fe pa e mu erelu e lo toju e yoda e ti eyin re kibo